Bujai. Won ba nwa baba iranu ogbeni loki iguaka eni odun meji logoji yi ni kon lo mu esu tawon agbo fun lo ka si lese ni pe o fi pa bomo re ti ko ju omo odun mewa lo sun lai pe yi ojo ru Wednesday ojo keji ni logbon osu keje odun yi no poju e bale ejo magistrate kan to wa ninu badagi ni ipinle Eko sawo olijejo na olohun ko jebi awon esu gbogbo to fi kan ohun rara alari gbo pe ojo 16 osu kejo odun yi ni olijejo na to n gbe lagbegbe apapasa ojo ni ipinle Eko ti pa bomo re sun ni nkan bi owo ago mepa irole ojo na to si kilo fun pe ko gbodo je keji keji gbo soro na rara olopa olupejo to foju olujejo bari ejo ogbeni ajeli adeosun ni iwa odara paraku ni olujejo ku somo re yi ti iya lasiwa fe to ba se be lape ofin ti ipinle Eko lo lori iwa odaran lẹyin gbogbo atotonu loya olujejo ati agbefoba lojo na adajo ile ejo ohun ogbeni Patrick Adekomaya gbabe ile olujejo pelu egberun lona 500 naira ati oniru meji ti won je osise ijoba ipinle Eko ó sún ìgbẹ́jọ́ náà síwájú bí 30 oṣù kẹsàn-án ọdún yìí adéwálé adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ aláròye online television akin